Oníbàzò gbọ́dọ̀ ṣe légede. Ọmọ wèrè dí ajá láàfin ọ̀run nílá. Ọ̀yá ti ré kọjá bára. Aláàfin Ọ̀yọ́ tòní. Ó di gájà bukula. Àjànàkúrẹ́ kọjá bí dàkúdé pa. Ojú owó ọmọdé rán. Ọba wa làtàndá ẹlẹ́rìí ọmọẹ̀yìn. Gbogbo èèyàn tó jẹ́ ń bọ̀ wá túbá. Àbájọ pápọ̀ ẹni rẹ̀ níkọ̀ o. Alábàjá kárẹ̀lẹ̀ Ọ̀yọ́ dùjọ́ yín lọ. Dùndún làláàfin Ọ̀yọ́ ń jó. Ìbí Aláàfin Ọ̀yọ́ o. Àgbóǹgbò kó tó bàbá mojo yin Ọ̀yọ́ ẹ̀yìn di méjì ọmọ tẹ̀là. Àrọ́mọdọ́mọ tẹ̀là tí ń bẹ lálàdé Ọ̀yọ́. Ọyẹ ká bá bàbá délé ká tó padà lẹ́yìn bàbá àtàndá èyí méjì àdègbènù. Mbágùn àbàjẹ́ o. Kúkúrú nù wa ọba ní. Àtàndá Aláàfin tòní jẹ́. Àsàmú kọ́sẹ́ ń bẹ lálàáfíà ara. Ọkùnrin jọkọ́tọ́ bí ọbẹ̀ dápà. Sọlúkọ lájì. Àsàmú owó tọ́pọ̀ tó tó dáṣẹ́ lẹ́gẹ̀lẹ̀tẹ̀. Ọ̀láyé máa wọlé. Ìgbìmọ̀ Ọ̀yọ́ ẹ mọ̀ pé nìkan kéré mọ́ ọlọ́mọ ọmọ tí ó lé bàbá. Eníkálùkù kọ́ máa táyé bàbá rẹ̀ ṣe. Búrẹ́dì ní dòdòrè. Lámídì Àtàndá ó ṣe ń tọ́ táàbí bàbá rẹ̀ ṣe. Kí àwòdì ó tó pàyà àkókò ọmọ tó bí ó ti tó kì í sọ. Sẹ̀dúùkù. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ẹ bá mi tọ́jú láńláńlá tí sojú yẹ so ìkà tí sojú yẹ wẹ̀wẹ̀ jẹ. Ọlọ́run ní yàtọ̀ bọ́ríkà wá. Lámídì Àtàndá tó sojú bàbá ẹ̀dọ́mọ. Ẹ má bu ẹ gbọ́dọ̀ sá ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ lẹ́yìn. Aláàfin tòní bẹ́ẹ̀ bá bu lẹ́yìn yóò sì gbọ́ òun abẹ́bílù kára bí ajere. Wọ́n ń lù ú kọ̀ lẹ́nìkan. Ó ní tó bá pẹ́ jíjí apá kún bàbá alábàbà wọn. Báwo bí ò lé ọ̀tọ̀rọ̀ àgbọ̀ndẹ́rù wèrè. Lámídì Àtàndá ẹ̀rí tó rí ni wọ́n fi fojú di ọ́. Nínú gbogbo ọba tí ń bẹ ní ogún òdù òjìire tàlàbí yàtọ̀. Bàbá dé awẹ́ báńkì Adésílẹ̀ léjìká rẹ̀ o ọmọ àsìgbẹ́rẹ́ oge kára. Ẹbí òṣèbẹ̀ jiná irọ́ ni wọ́n ń pa. Ó dìgú bí agbóṣòro àkìdíbọlé. Aláwọ̀ ó sọ̀rọ̀ agbẹ̀mọ́lẹ́sí ògiri. Ọkọ mi ó sọ̀rọ̀ agbọ̀dẹ̀ fún kojú ọ̀nà. Adésílẹ̀ Adélẹ́kàn Àkànní ọ̀gẹ́gẹ́kùnrin odórúkọ ọmọ. Jíbóǹdé o Jíbóǹdé o mà ògo ma kẹlẹ́ ojú ògùn ògo ọmọ alẹ́ rí àgbìgbò. Káàbọ̀ lájẹ. Ògo má tẹ̀mí lẹ̀ mọ̀ bá tẹ̀mí wá. Àjíbóǹdé tí mo bá wá ojú tèrí ẹ̀ nílọ. Òkú Àkànní ọmọ wòyíra kọ́ mọ̀ bá ara gbákígbá igbákígbá ní kẹ̀kẹ́ sọ. Òkú Àkànní ọmọ wòyíra kọ́ mọ̀ bá rẹ̀ ẹrúkẹ́rú o ẹrúkẹ́rú àbílàlà lẹ́nu òkú ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ̀. Ṣíákù díẹ̀ díẹ̀. Àkànní tọ́ rárá ó lè dégbò lẹ́sẹ̀. Ó ní kí etí tí ó ló máa ń jẹrin. Adésílẹ̀ ọ̀rà rárá ọ̀rà lágbàdo dà sínú pápá. Ó ní bí ìwọ̀ kò sì máa lágbàdo ní dáwọ́ ṣẹ́gbó. Adésàkí ń kọ́ Balógun awẹ́ ṣe ń bẹ lálàáfíà ara. Òdúró ló gbà ló ní ọwọ́ bàbá lábàbá wọn ẹ̀kún tá gidigidi rẹ̀. Ó ń kò yí nìyé ògùn tó la ìkòyí ẹrù bìsàbìsàn. Ọmọ akúròdò ọmọ asùnròdò ọmọ àgbààgbà kò yí dọ́gbọ́jọ́ kútọ́lọ̀ gbàdúkàyà. Adésàkí ọmọ aráyé ò ní wakọ̀ nù rẹ̀ Adésàkí. Àmì o. Olówó eré kókó ṣe ń bẹ lálàáfíà ara. Báàmì àmọ́ ẹlẹ́rìí ọ̀bẹ yìí. Ọlọ́mọ tẹ olówó eré kó.
lè sẹ́wù ọlọ́mọ jẹ́ kó bàbá rẹ̀ parun ipò ọ̀gẹ̀dẹ̀ rú lẹ́sẹ̀ odò láéláé. ẹ wò ó àtìsẹ́ kí n gbádùn ọkọ mi. àmọ̀jẹ̀ láwẹ́ díẹ̀díẹ̀ àmọ̀jẹ̀ láwẹ́ ọlọ́mọ kọ̀ fún ọ àmọ̀jẹ̀ láwẹ́. gbogbo ọmọ awẹ́ dọ́wọ́ rẹ̀ àmọ̀jẹ̀ láwẹ́. ìlú Èkó dọ́wọ́ rẹ̀ àmọ̀jẹ̀ láwẹ́. àmọ́ ó dín wọn ráńgà tí ò sì ká àmọ́jẹ́ àmọ́ ó dín ráńgà tí ọ̀nà ró. àtọ́bí mọ́ ọ̀nà ró ọkọ mi tọkùnrin ọjọ́ kúkúrú bí ikú ẹni kúrẹ́ pali èèyàn tẹ́lẹ̀ kí náà ò bá ìfà o. àmọ̀jẹ̀ láwẹ́ gbogbo ayé ní pèrí rẹ̀ àmọ̀jẹ̀ láwẹ́. alájọ kú sẹ́ o. ọlọ́mọ kọ̀ fún ọ àmọ̀jẹ̀ láwẹ́. àwọ̀gbẹ́ òsì èrè owó lọ́tàrí ẹ̀wọ̀gbẹ́ bẹ́ẹ̀ bá aṣọ lára àmọ́ ò tọrọ aṣọ èyí ni ọ̀gá ọba látẹ̀kọ́ aláré. ẹ farabalẹ̀ bẹ́ẹ̀ torí olú làbí wódò odò làbí wódò. aka. Màrántì Mèjìdá mi bàbá ńlé bàbá lójú ogun òsè kẹ̀kẹ́kẹ́ di bàbá àgbàlagbà. tani alájí. èbó tí sọ̀rọ̀ lè na gẹ́gẹ́ bí ìtọ́kọ wa dókítà Túràkì ẹlẹ́ni ọ̀mẹ́yìn. dókítà Túràkì olóyè bàbá Bùkọ́lá. ìyẹn dáadáa. òjò wẹ́líwẹ́lí Kwara. náà. tọ́ba sùn láàárọ̀ kùtùkọ́lì hàì. ee. tọ́ba lọ lè rọ̀. sikena. bí ara ti ń dẹ tálíkà ti ń dẹjọba. ara tù wá wọ̀. ẹnìkan tó ti tọ́jú nílùú ọmọ Mùtáírù. ọlọ́run ló kẹ́. Mú wa nílé Ìlọrin. Mùtáírù lábìjan dókítà Sàràkí ní bàbá ń sàlẹ̀ pẹ̀. ọlọ́run jẹ́ àjèrè. gbogbo bí tó bá wà ibẹ̀ akínní. àmì o. dókítà Sàràkí. ilé tó bá ti wọ̀ ó dilé owó. sí àtọ́ bá fi jókòó dìjọba. ọ̀nà tó bá tó dìjọba. bí ẹrú bá ń bọ̀ nìyọ́ rárá. bí àpò èèyàn ti bá ń bọ̀ nìyọ́ dọ̀tọ̀tọ̀ èèyàn. torí ọ̀wáyé yà dókítà Túràkì dókítà Sàràkí ọ̀wáyé yà kẹ́nìmọ́nì wèrè ìgbòlugi. kí wọ́n má fi lọ o ẹni ọba bìyà lọ ọba bẹ́ẹ̀ ló bìyà lọ. láti ijọ́ tí ọlọ́ọ̀dì gbé wo ní ọyàn àjànàkú o. lọ́lọ́ọ̀dì gbé ní gbogbo àwọn ọmọ ẹranko lọ dókítà Túràkì olóyè bàbá Bùkọ́lá díẹ̀díẹ̀. ẹ rọra fún lọ́rùn ẹ bàtà pàkó tẹ́ mọ́lẹ̀. ẹ jí ilé kaná ẹ lọ dírí ẹsùn lẹ́sùn. ẹ má jẹ́ kí ọmọ àwọn tí ń bẹ̀rẹ̀ kù yọ gbọ́ wọn fi rúgbọ̀n jólù wá. ọmọ àwọn èédú ó gbọ́dù. bọ́bá ti gbọ́dù yọ ọ ni. òkú gbẹ́ torí pọ́ǹkó dìgbò lu pẹpẹ. owó tó dejò mọ́ máa ń lọ́wọ́. ó ń sí ọlọ́run lọ́rin. aṣáájú ẹ̀dá Ìbàdàn Muhammadu Èkó yóò gbowó ọ̀hún lọ́wọ́ ẹ̀. yóò wá gbé báwọn Mèjìdá mi bàbá lé bàbá lójú ogun dókítà Sàràkí olóyè bàbá Bùkọ́lá. gbogbo olówó tí ń bẹ́ẹ̀ lù lọ́rin wọn lè ná. ó ṣe wọ̀. Ìlọrin dọ̀wọ́ rẹ̀ o. ọkùnrin akọ ọkọ àdìo. Sàràkí olóyè bàbá Bùkọ́lá. wọ́n jèrè Kàrímù. Bátúndé alánà mú ń kọ́. aláǹgbá ọmọ ń gbádùn yìí o. ọ̀rẹ́ rẹ ni gbogbo wọn ọmọ rẹ ni gbogbo wọn. Isiaku yìí wá kọ́ ọmọ rẹ ni gbogbo wọn. ájì méjèèjì. gbogbo àwọn kánsẹ́lọ̀ Ìlọrin ọmọ rẹ gbogbo wọn. òkúra. kánsẹ́lọ̀ Musa ń kọ́ ọmọ rẹ gbogbo wọn. ilé pé. Alégé ń kọ́ ọmọ rẹ gbogbo wọn. sẹ̀núùkù. bá ń tọ́jú Gàmbàrí Aláàfin Ìlọrin Adébímpé ọba gbogbo wa Gàmbàrí ọkọ Ṣẹ̀fí Ìgbàjà. arúgbó àdùbọ́sà àbíkọ́jílé ní bàbá Bọ́lá Kalẹ́. sùúrù ní gbígbà yìí láàrin gbogbo ọba lágúnlágún wọ́lá. Àlàbí ògbó mọ̀gbádùn ọkọ mi ọjọ́ sùlú ọba gbogbo wa ń lọ rí. Ìlọrin la wà lọ́bì kankan. ọba sáàkì. àti gbogbo àti wọ́n ń jẹ kàfé. wọ́n ní Zulu Gàmbàrí ò ní já ní àrà o. ó sì ní
síbẹ̀síbẹ̀ Àlàbí Òpó padà ó sì jọba ìní wá sọba lérí gbogbo wa ẹ̀yìn gbẹ̀dì ó kó àlejò afẹ́fẹ́ o ìgbìmọ̀ àfọ̀jẹ́ kó àlejò ọba tuntun bẹ́ẹ̀ ní Zulu lọ́ba tó sí kọ́ ọjọba tuntun Àlàbí Òpó ọmọ Muhammadu tí Lárẹ̀wájú bínú. ní nọ́mbà wà. ọmọ Ìyàndá Òpó ọmọ Muhammadu tí Lárẹ̀wájú bínú. èrò tí bá rògbì àrèrò kí wọ́n mọ̀ kúsàgbó má bàbá Lárẹ̀wájú pa ní ọjọ́ ya lọ kìnìún dí ọ̀pọ̀tọ́ ọ̀yà dí òrì. ẹ wò ó tí bá tún délé wọ́n jíṣẹ́ rẹ o. olùláyé orí ní ìtàn. máa sọ fún ọmọ Jàmí rógún ọ̀gbáragada butu yanya ọmọ àlà ó ẹ̀ lọ́tí wọ́n mọ láṣẹ ẹja sọnù kúrímádì ọmọ sàbí kòkò kí ìgbọ́wẹ̀ ẹ̀kọ́ ọmọ kàrà bí ọ̀gá ti kàrà dààmú ẹnu ara lọ́yọ̀ ọlọ́run láàárọ̀ ọmọ Balógun ọmọ àkàndé ẹ̀ lọ́run lóye tí ní tègbètègbè Ògúnlábí já gbàndúrà ó ti sàgbà gbogbo ẹ̀. Buhari kékeré Buhari àgbà. láàárọ̀ Balógun ó ti sàgbà gbogbo ẹ̀. ọmọ ọmọ sàgbà kàtàkàtà ọmọ ọmọ sàgbà rẹ́dẹ̀rẹ́dẹ̀ gbogbo tí ń jẹ wọ́n lójú náà lówó mi ti bẹ́ẹ̀ ni gbogbo ọ̀tẹ̀ tí ń já wọn láyà lọ́kọ̀ mi kó lé pa. Afẹ́rí ẹ̀yà ngọ́mà. kí ló dé? Buhari kí ló dé? Àlàó Ẹ̀lọ́ kí ló dé? Àdàmú kí ló dé? Wòlúkúsàdí kí ló dé? Kí ni ń bọ̀ lẹ́rù? Kí ni ń ju ọlọ́tọ̀ fi jẹ́rẹ̀? Kí lọ́lọ́run ò ṣe fún ọ? Láàárọ̀ ọmọ Balógun ta ní ọ̀sẹ̀ ń kárì rẹ̀. Ta lọ yáwó lọ́wọ́ ẹ̀? Ọ̀yáwó lọ́dọ̀ ọba bẹ́ẹ̀ nìkan máa ń bọ́ máa ṣe ni díẹ̀díẹ̀. Mọ̀tàfíà. Òjìṣí inú alágbàro bá bẹ́ẹ̀ nìkan máa ń bọ́ máa ṣe ni. Jẹ́ kí wọ́n gàn án o. Ìran bàbá alábàbà tiwọn nìkan ni àwọn abẹnú yagua bí ẹsẹ̀ ṣòkòtò. Àwọn abẹ́rẹ́ yọ̀dọ̀ bí ẹ̀bẹ̀ yọ̀ sí kí ó jẹ́. Àwọn abi nọ́mbà ń wájú bí ọkọ̀ tí ń lónìí sà. Àwọn abi pùrọ̀jàǹjàǹ bí aṣọ dáàbí mọ̀tà. Wọ́n ti fi ọ̀nà wo lè mú ọ ní. Láàárọ̀ Balógun. Má gbé inú gbé sí gbogbo ẹ̀ náà lọ́mọ ẹ̀fẹ̀ o ẹ̀fẹ̀ gbogbo àmọ̀sáta lọ́mọ o. Níjọ́ tí ẹbí àmọ̀sá sójú rájàrájà. Ọlọ́lá láàárọ̀ ọmọ Balógun. Ìsojú rojorojo. Wọ́n gbé ọmọ pa òdìlé babaláwo. Wọ́n gbé ọmọ kẹ̀kẹ̀kẹ̀ òdìlé alálùfá. Babaláwo ẹ gbà mí o. Oṣègùn ẹ gbà mí o. Òṣòlé ẹ gbà mí o. Ògìrìlé ẹ gbà mí o. Àlàpàlé ẹ gbà mí o. Ọjà ọba ẹ gbà mí o. Aráàdìbá ẹ gbà mí o. Alóore ẹ gbà mí o. Pàkátà ẹ gbà mí o. Ẹ má jẹ́ ìbílẹ̀ ọ̀rọ̀ bọ́sọ̀nù láwọ̀ mi. Ìbílẹ̀ wàrà ọmọ tẹ́ni ẹ̀fẹ̀ gbogbo àmọ́ sáàtà lọ́mọ wò. Bí ikú bá ń sọ̀rọ̀, àwọn ẹ̀sìn máa ń pín ikú sàgbàrùn. Olè sàgbàjẹ́, gbogbo tí àjẹ́ nílé olè ní ògbé lọ. Sẹ̀lú Kọ̀lájì. Ẹ tún farabalẹ̀ bẹ́ẹ̀. Ẹ tún farabalẹ̀ bẹ́ẹ̀. Isiaku jí wa máa gbọ́. Ń gbọ́rọ̀. Ọmọ olúlobi ti ọmọ tápà tí kọ́lé ìgúnnu ọ̀tẹ́rẹ́ ará lódò. Nílòdò nílé òun ọmọ àṣekú ńlá lápẹ̀jánú omi àwọn sẹ́nu gọ̀gọ̀ múlò lóye ẹ̀gọ̀. Tápà mo lùgúdú mo jókòó sókè tó wọ̀ya lọ èrò tèǹgbà ẹ̀wẹ̀yìn wò. Ilé o. Gbogbo yàlè tó bá yan tápà yóò sì sinmi agbájá. Èmi tí mo yànrẹ́ tí mo yan tápà lálẹ́. Ẹ̀bí mi ẹni kí náà wá túbá mú tápà yìí. Kí ló dé? Irú túbá, iyọ̀ túbá, Náà. ata túbá, Náà. tìmátì túbá, ìpàǹtòrò túbá. Ìpàǹtòrò tọ́lọ̀ òní túbá. Ọ̀tẹ̀ tí ó fojú ẹ̀rí mọ̀ bó. Ọ̀tẹ̀ tí ọmọ arígàn bọ́mù yéyé. Olúbísí ọmọ alárò lọ́lẹ̀sìn. Ọ̀ṣọ́ ẹ̀yìn mẹ́sìn níyì ọmọ egbèje ilẹ̀kẹ̀. Bí mo bá ní owó wọn bá tápà lọ. Bí n kò sì ró máa padà ń bìrìbìrì. Mo kí babaláwo rojú kókó. Àbí dákun dábọ̀ tí n kò ṣe ni Ọ̀rúnmìlà dákun dábọ̀ bí èdénú. Mo kí ìgúnnu rojú kókó.
mo ní àbí torí tápà tí mo ṣe ni màjìsọ̀rẹ́ tápà wò náko nǹkan mi fẹ́ dùn máa ṣàgùtù láìna ẹ̀gàn wa sábàtà níbi tí kìíní ń gbé ṣeré kíkìní ọlọ́lẹ̀ ìjòkó jẹ́jẹ́ ilé kan bẹ lágàbí ilé yàbíyàtàn ilé tá a bá jí kájọ máa gbára wa lómi ni. ọ̀dà bí alájí o. wọ́n